joyè. Ìdòwú ògbómọ̀ gbọ́ o, inú ilé ló bá wa o, òde ẹ̀yìnkùlé ló bá wa o, òye o. Yàrá ló bá wa o, wọ́n kankan lé. Láyé mi Omoeledumare ní pèrí rẹ̀ o. Fauziya ò pé ọ́ síkú, òun ò pé ọ́ sẹ́rùn. Ire sá lójó orí o, ire ló máa rí ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Ọdún ò wá ní dé ká má ṣe rọ́mọ bí lórí àtẹ o. Fauziya o, ọdún ò wá ní dé, ọdún ò ní dé ká má ṣe rọ́mọ bí lórí àtẹ. Ọdọọdún ní sápẹ̀rúwé. Fauziya, ọdọọdún lè rù wá wá. Ọdọọdún ló mọ̀ wá lágbóró lọ́hùn ọba nínú owó tọ́lá tàìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀. Ìwòyí àmọ́dún ìgbàlẹ̀ rẹ̀, ọmọlé rẹ̀, eléni lágbóró lọ́hùn ọba yọrí àlékún. Fauziya máa ń gbọ́ o. Ó ti sọdún yìí nínú owó, ó wá ní ṣètẹ̀mí nínú òṣì. Bínúbínú ò ní bínú rẹ̀, kéwékéwé yóò ní kó ọmọ ewé, sàgbàsàgbà yóò ní sá ẹ lágbà. Ó wá níyàwó èrè kẹ́yìn ayé rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ò sì ní báráyé nú. Gbogbo ibi tó o bá ti dé o. Fauziya, ojú rere la fi ń wowó, ojú rere la fi ń wọmọ, ojú rere la yóò fi mọ owó ẹlẹ́gbẹ̀rún ọlọ́run ọba oníṣìírí. Ìdòwú ògbó, Ìdòwú ògbó ẹlẹ́sà odò. Ọ̀pá lẹ́jọ́ ẹsẹ̀ mọ́ ń gbọ́ bí mo ti fẹ́ mọ̀ kí ọ ní gbèjègbèjọ ìwọ gangan ní kó bẹ́rí fún. Àríbèjì bá tẹ̀lé Ìdòwú ògbó arẹ́jì rẹ̀ kó ná mọ́ sùn o. Ìdòwú ògbó, ọmọ ríjà báwọn dòkun ẹ̀bá ọ̀nà. Nǹkan gbọ́rọ̀ nílé, nǹkan gbọ́rọ̀ lóko, ó ń gbòòrò káyé, ó ń gbòòrò kákò. Ìdòwú kì í ṣerú ìbejì, àbí wọn léra wọn ni. Ó yá nínú ilé wọn bàbá tó bí ọlọ́mọ o. Ọmọ lẹ́lẹ̀. Ó yá nínú ilé wọn màmá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú rèé ọmọ eré níwà. Ọmọ lówó ṣẹ̀ǹbáyé o. Ilé ọmọ lówó sílẹ̀, ọmọ lówó sílẹ̀ ìsàlẹ̀. Fọwọ́ ọ̀hún tó dòwọ́ ẹrú, kó tó dòwọ́ ọmọ. Ilé ọmọ aládìyẹ ògógó, ọmọ aládìyẹ ògógó, ọmọ aládìyẹ ògógó mọ́gá ni wọ́n ń kó kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ dúró máa dé o. Ọmọ dúró máa dé, ọmọ dúró mo tún pẹ̀dí ẹ̀jẹ̀. Ọmọ aládìyẹ ògógó mọ́gá tí ń fẹ̀yìn ẹyẹ bí àwọ̀ kẹ̀ǹgbì. Ọmọ onígbòkan ìdè, ọmọ onígbòkan ìjòjò gbọ́dọ̀ wọ̀. Ọmọ sàwúrà.